Alágbára nínú àwọn ọ̀run agbé ọ̀gá yàn ológo aṣọ́lọ́ba àwọn ọba olúwa àwọn olúwa kọ̀mọ́tìkà lẹ́yìn létí gbẹ̀bẹ̀ gbọ́rọ̀ yá abẹ́tí ìlú kára bí ajere àyàn agbé ọ̀gá lájẹ̀lẹ̀ dún wákàtí ọ̀bọ̀ àdúpẹ́ àyàn bàbá gbọ́ ọpẹ́ wa jésù olúwa wa àmín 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 lórúkọ jésù. Ẹ káàsán káàkiri àgbáláyé ní gbogbo ìlú àti ìletò ní orílẹ̀-èdè gbogbo tí ẹ ti ń wò mí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run láti jẹyọ dún wákàtí ọ̀wọ̀ yìí adá ẹjọ́ fún ọlọ́run pé ìwò ìjọ mẹ́jọ á tún pàdé ọjọ́ náà sì kò bá wa náà ní àti àlàáfíà ayìn lógo agbéga olúwa kó gbọ́ ọpẹ́ wa
atábí tẹ́tẹ́ ni ọlọ́run ló ní ká jẹ bàbá gba yín wa a ó yàn títí láéláé jésù olúwa wa ohun olúwa rèé ohun olúwa tó máa wá sí etí ìgbọ́ wa fún otí ìmóhùnmáwòrán wa láti máa rí láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK ṣùgbọ́n iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tó wà ní nàìjíríà níbí ni òun náà ti ń jáde ó wá ń jáde látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP ó ń wá sí etí ìgbọ́ wa ó ń wá sí ojú ìwòran wa lórúkọ jésù a ò ní gbèdè tìjú ànídẹ́ni tánu ọlọ́run májẹ̀mú yóò mú adélé láyọ̀ ohun olúwa náà rèé láti ilé ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú ní ilé ìjọsìn wa ìjọ ìṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú ó wá látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP lórúkọ jésù olúwa yóò fàánú gbà wá àánú yóò bẹ̀ ayé wa wò ọlọ́run májẹ̀mú yóò dì wá mú ẹ jẹ́ ká gbàdúrà orúkọ jésù agbára ńlá jésù agbára ga jésù ọlọ́run májẹ̀mú adúpẹ́ ayìn àgbẹ̀ ọ̀gá lájẹjọ di wákàtí ọ̀wẹ̀ ọba tí òjá sọnù ọba tí òjá dòkú ọba tí òjá kí wà ládàmú kúndà ìpọ́n máa yọ wá ọba tí òjò ń fẹ̀lẹ̀ mìíràn ṣe wá tí òjò fà yọ fún ìṣó gbà wá kò jòdì fún wa bí èṣù àti ìka ṣe fẹ́ ọlọ́run májẹ̀mú ayìn àgbẹ̀ ọ̀gá bàbá gbọ́ ọpẹ́ wa a ó yàn títí láéláé jésù kristi olúwa wa àmín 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 lórúkọ jésù múlẹ̀ ilé fẹ́ pè yí àdúrà sí tẹlifóònù nọ́mbà bóyá fún ẹ̀bì àdúrà tàbí fún kánsẹ́lì ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi 07057 84 23 11 lẹ́ẹ̀kan sí 070 57 84 23 11 adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ọdún tuntun òní ní ọjọ́ 10 nínú oṣù náà ó tún lọ ti ẹ̀ nìyẹn kò ní dúró dẹ́nì bọ́dé fẹ́rẹ́fẹ́rẹ́ bàbá ẹni láti máa sọ pé a fẹ́ ṣe kíni a fẹ́ ṣe happy new year lórúkọ jésù èmi àti tá a jọ kó ohun rere wọnú ẹ̀ tá a jọ kó ẹ̀mí wa wọnú ẹ̀ ní àti àlàáfíà lórúkọ jésù a tún jọ kó wọ ọdún mìíràn ní 2020 lórúkọ ọlọ́run alààyè ọlọ́run májẹ̀mú yóò dì wá mú mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àti ọkàn tó ń wò mí ní ìletò àti ìtòsí ní àti ọ̀nà tó jìn káàkiri àgbáláyé ní ìlú àti orílẹ̀-èdè tẹ́ tí ń wò mí lórúkọ jésù ẹ̀ ní dẹni tánu ọlọ́run májẹ̀mú yóò dì wá mú mo dúpẹ́ láti jẹjẹ dé wákàtí ọ̀wọ̀ yìí ọba tí ò jẹ́ kí wàhálà wọlé yín tí ò jẹ́ kí wàhálà wọ iṣẹ́ yín ó tún jẹ́ lóore ọ̀fẹ́ láti lè tún tẹ̀lé ohun olúwa láti lè máa gbọ́ àdúrà yẹn ní ọ̀sán yìí lórúkọ jésù a ò ní gbèrè tìjú ọ̀rọ̀ ọlọ́run tí mo fẹ́ mú fún wa ní ọ̀sán yìí ó kéré ní tòótọ́ ṣùgbọ́n ó ṣe iyebíye mọ́mì dáàdì èmi àti máa fi bẹ ọlọ́run a máa fi ṣe kíni a máa tún fi gbàdúrà ẹ rí i pé ohun olúwa tá à ń ṣe yẹn tá à ń sọ ọ̀rọ̀ ọlọ́run nínú rẹ̀ a máa fi gbàdúrà a máa fi béèrè ohun tá a fẹ́ a máa fi sún síwájú ju bí tá a lérò lọ lórúkọ jésù olúwa yóò sún ayé wa síwájú lọ́dún yìí mo lọ́dún yìí yóò yẹ fún ògo ayé wa bẹ́ẹ̀ ni yóò yẹ fún ògo ọlọ́run torí pé kíni a rí ògo ọlọ́run lò ní ọdún yìí ó dẹ̀ pé wa lórúkọ jésù ẹ̀rí ọ̀rọ̀ ọlọ́run tí mo fẹ́ fi fún wa ní ọ̀sán yìí tí mo fẹ́ kí èmi àti yín ká ṣe àṣàrò nínú rẹ̀ ẹ jẹ́ ká gbé bíbélì wa ẹ jẹ́ ká gbé bíbélì wa mo sọ pé tá a bá ti fẹ́ lọ nínú ohun olúwa ká ṣe kíni kí bíbélì wa máa wà ní ìtòsí ní ọ̀dọ̀ wa ẹ jẹ́ ká gbé bíbélì wa ṣé àti gbé ọ̀rọ̀ ọlọ́run tí mo fẹ́ ká fún wa ní ọ̀sán yìí ẹ̀rí First Chronicle ní ọ̀rọ̀ náà wà First Chronicle 4 ẹ jẹ́ ká lọ ìwé First Chronicle 4 ibẹ̀ láti fẹ́ sọ ọ̀rọ̀ ọlọ́run ti ọ̀sán yìí ṣé a ti ṣí ṣé èmi àti ti débẹ̀ First Chronicle 4 9 to 10 ọ̀rọ̀ méjì verses méjì péré ni ṣùgbọ́n verses méjèèjì ṣe kí ni ó ṣe iyebíye nínú ayé wa ó dẹ̀ ṣe iyebíye nínú ayé tí a wà yìí mọ́mí àti dádì ó ṣe iyebíye nínú ayé wa ó dẹ̀ ṣe iyebíye nínú ayé tí a wà yìí kí ni tí wọ́n fi lọ́ ṣe iyebíye nínú ayé wa ní pé ní ìgbà mìíràn bóyá mo ti sọ̀rọ̀ nípa rẹ̀ tó jẹ mọ́ bẹ́ẹ̀ rí ẹlòmíràn nígbà tó bá wà nínú ìkúnlẹ̀ yóò máa ṣe kí ni oríṣiríṣi ọ̀rọ̀ ni yóò máa sọ ṣùgbọ́n nípa ọ̀rọ̀ tó ń sọ yìí àwọn mọ̀lẹ́kà rere tó ń bẹ ní ọwọ́ ọ̀tún yẹn wọ́n á máa bá kọ ètò dára ń bẹ sílẹ̀ èyí tó wà ní ọwọ́ òsì tí kò dára yẹn yóò dùn mọ́ ọkọ tiẹ̀ náà sílẹ̀ kí ni ohun tí èmi àti yín ti fi ẹnu wá wí sí àwọn ọmọ mọ́mì ẹ ò tí bímọ tòótọ́
àwa gbọ́dọ̀ kọ́ nísinsìnyí láti ṣe kíni láti lè máa fi ohun àti ọ̀rọ̀ ọnu wa sọ ohun tó dára ní ìjọ ìkúnlẹ̀. dádì a gbọ́dọ̀ máa fi wákàtí sọ ọ̀rọ̀ tó dára ní wákàtí nígbà tí àwọn ìyàwó wa bá wà ní inú oyún. mọ́mì ní ìjọ ìkúnlẹ̀ yẹn gangan a gbọ́dọ̀ máa sọ ohun tó dára. ẹ rí ọ̀rọ̀ nípa Jábésì ni mo fẹ́ sọ ní ọ̀sán yìí. ìyá rẹ̀ fúnra rẹ̀ ló gégùn fún un torí pé kí ni ó wò ó pé ọmọ ìbànújẹ́ ni. mọ́mì a lè máa wò ó pé báwo ló ṣe lè rí bẹ́ẹ̀ ó lè rí bẹ́ẹ̀ nítorí ní ìgbà mìíràn tí ọmọ bá mú ẹlòmíràn báyìí bí ìgbà tó yẹ pé ó fẹ́ dé ọ̀dọ̀ Ọlọ́run ni. ṣùgbọ́n wákàtí yẹn la gbọ́dọ̀ máa fi sọ ohun rere. ṣùgbọ́n fúnra ìyá yìí ló gégùn fún ọmọ yìí ló pe ìbànújẹ́ sínú ayé ọmọ yìí. ó pe orúkọ ẹ̀ gan ní ìbànújẹ́ nítorí pé kí ni ó nínú òun bàjẹ́ nígbà tí ọmọ yìí wá sí ayé. mọ́mì dádì a gbọ́dọ̀ máa fi ẹnu wa sọ ohun tó dára ní wákàtí àkókò yìí. a ó rí i pé gbogbo tó ṣẹlẹ̀ nínú ayé gan pàápàá ó ṣe kí ni ó ti súnmọ́ òpin ayé. ìròyìn oríṣiríṣi la máa gbọ́ nígbà tí ọmọ kéékèèké méjì àbí mẹ́ta bá lọ wò sùsùn kí wọ́n lọ kí ọmọ ọdún 15 ní inú ilé fún pé ara rẹ̀ ò yá tí wọ́n sì tún wò pé kí ni ó yẹ dandan káwọn tó pa lára ṣe rí báyẹn. mo mọ̀ wípé nínú àwọn ọmọ yìí á rí ọmọ ọdún 12 á rí ọmọ ọdún 13 níbẹ̀ ṣe rí pé òpin ayé ti dé. ṣùgbọ́n kí ni ohun tí wọ́n ti sọ sínú ayé àwọn ọmọ yìí tó dàbí pé òun ló fa ègún ìwá sínú ayé wọn. mọ́mì dádì tí a bá lọ wo 9 to 10 yìí a ó rí ìtàn yìí níbẹ̀. First Chronicle ni mò ń sọ̀rọ̀ nípa lórí ìkẹrin 9 to 10 ni ọ̀rọ̀ yìí wà. ṣùgbọ́n èmi yóò máa wò ó dádì ẹ̀yin yóò máa wò ó wípé kí ló dé tó jẹ́ pé tí àwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn kí ló dé tẹ̀mí fi ìnira ṣe. dádì mọ́mì àwọn máa wò pé kí ló dé tí àwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn kí ló dé tí ó ń ní èmi lára bí èyí. ìyàwó ilé kí ló dé tí ó máa wò ó pé kí ló dé tí ìgbésí ayé ibùjókòó tiẹ̀ rí báyìí bẹ́ẹ̀ àwọn kan dẹ̀ ń gbé ìgbésí ayé ibùjókòó yẹn ní ìrọ̀rùn. kí ni ìpìlẹ̀ ogun yẹn gangan? kí ló tó pìlẹ̀ ogun yìí wọ inú ayé mi àti ẹ̀yin? dádì mọ́mì a ó gba àdúrà nítorí àsọtẹ́lẹ̀ ibi èyí tí èṣù àti ìkà ti kọ sílẹ̀ ní ìjọ ìwásí ayé wa. nípa àkọsílẹ̀ ibi tí ọ̀tá àti ìkà ìdílé èyí tí wọ́n ti wò pé ṣé lágbájá ni yóò wà lógo, ṣé dandan ni pé lágbájá yóò rí ògo lò bí? mọ́mì ó dandan ká rí ògo yín lò ọdún yìí ó gbọ́dọ̀ pé yín mami. dádì mi ọdún yìí gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ pé yín torí pé ẹ gbọ́dọ̀ rí ògo Ọlọ́run. kí ló dé tó jẹ́ pé tí àwọn ẹgbẹ́ ń ṣe ní ìrọ̀rùn kí ló dé tí ẹ̀yin fi ìnira ṣe é? bóyá ègún ọjọ́ ìbí àbí ègún àti ìgbà èwe ni. dádì a máa fi ogun yẹn bú ní ọ̀sán yìí. a gbọ́dọ̀ fi ogun yẹn bú ní ọ̀sán yìí. tí a bá lọ wò ó tí a bá lọ wo àǹfààsìsì méjèèjì yìí ńgbà Jábésì wá rí i ó ní nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin ó ṣe kí ni òun gbẹ ègún nínú ẹ̀. ṣùgbọ́n Jábésì fẹnu ara rẹ̀ yí padà pé ìwọ Ọlọ́run tí o bá lè bùkún mi tí o mú ègún àti èpè kúrò ní orí mi tí o sì sọ ilẹ̀ mi di ìbùkún, Ọlọ́run Ísírẹ́lì ni èmi yóò máa sìn. ẹ̀yin lè sọ pé Ọlọ́run ìgbà yìí ni ẹ̀yin yóò máa sìn, ẹ ó sọ pé Ọlọ́run tí ẹ̀yin mọ̀ yìí ilẹ̀ yìí yóò máa sìn. bí ìlú tí ẹ wà tí ì ṣe Ísírẹ́lì ṣùgbọ́n Ọlọ́run tó ń bẹ nínú ayé yìí lọ́wọ́lọ́wọ́ èyí tí ń dáhùn fún àdúrà ilẹ̀ yìí yóò ṣe kí ni ilẹ̀ yìí yóò máa sìn. àwọn tí ó hùwà ibi wọn gbàdúrà kí wọ́n tó lọ o dádì mọ́mì àwọn tí ó hù ìwà ìkà wọn gbàdúrà kí wọ́n tó lọ pé ibi tí àwọn ń lọ yìí àwọn fẹ́ ṣe ní ìrọ̀rùn. bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà ní ibi tí ẹ wà yẹn náà iná mọ̀ gbàdúrà pé Ọlọ́run jẹ́ fi ìgbésí ayé mi lò ní ìrọ̀rùn. bẹ́ẹ̀ àdúrà àwọn èèyàn méjèèjì náà ni ó gbà nítorí pé kíni ẹni tí ó wọ ẹ̀ka yìí yóò ṣe successfully.
ṣùgbọ́n àwa láàmú akẹ́kọ̀ọ́ ọlọ́run nínú ayé tiwa pé ọ̀tá ò gbọ́dọ̀ borí mi, ìmọ̀ ọ̀tá àti ìmọ̀ èṣù ò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ borí ayé mi. tí Jábésì ò bá lè yí ìpinnu búburú padà ni kó fi ogun yẹn bú pé ogun yìí, orúkọ yìí kì í fẹ́ nínú ayé mi mọ́. mo fẹ́ kó o sọ ilẹ̀ mi di ìbùkún. ó gbàdúrà sí ọlọ́run, ọlọ́run sì dá lóhùn, ó sì rí bẹ́ẹ̀. dádì a máa gbàdúrà ní ọ̀sán yìí. kí ló dé tó jẹ́ pé tí àwọn ẹgbẹ́ yín ṣe ní ìrọ̀rùn tí ẹ̀yin ṣe pẹ̀lú túláàsì gan-an? mọ́mì, kí ló dé tí àwọn ẹgbẹ́ yín ṣe ní ìrọ̀rùn, kí ló dé tí ẹ̀yin ṣe pẹ̀lú ipa ò lè túláàsì by fire by force? ẹ̀dẹ̀ wo ohun tó lọ́run dá sínú ayé bàbá mi, màmá mi, ohun tó dára pátápátá lọ́lọ́run dá sínú ayé fún wa. mọ́mì, a ó gbàdúrà, ẹ jẹ́ lọ sọ fún ọlọ́run, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, torí ẹ̀ṣẹ̀ gan lè má jẹ́ ká kúrò nínú ẹ̀. dáàdì bẹ́ẹ̀ ni, mọ́mì bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ lè má jẹ́ kí àdúrà yẹn kó tètè jẹ́ ìtẹ́wọ́gbà, ṣùgbọ́n lórúkọ Jésù mo lẹ́yìn ó rí èsì àdúrà nínú ayé yín. ẹ jẹ́ sọ fún ọlọ́run, ẹ jẹ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. olúwa dáríjì mi. tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ èyí tó jẹ́ pé ó ti ara ìyá wá, ó ti ara òbí mi wá sínú ayé mi, èyí tí mo wá ń rù káàkiri tí wọn ò mójútu rẹ̀, tó jẹ́ pé gbogbo tí àwọn ẹgbẹ́ mi ṣe ní ìrọ̀rùn èmi ń fi wàhálà àti ìdààmú ṣe báyìí. bàbá àwọn ọba tó pọ̀ nípa ó yá dárí ẹ̀jì mi ní wákàtí wo gbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù, ọlọ́run má jẹ̀mú gbogbo tó lè lù mẹ́ṣẹ̀ láti ara òbí mi, láti ara bàbá àbí ìyá mi. ọlọ́run má jẹ̀mú dáríjì mi gbogbo tó lè lù mẹ́ṣẹ̀ náà ní wákàtí ọ̀wọ̀ yìí. bàbá parẹ́, ọmọ parẹ́, ẹ̀mọ́ parẹ́, ẹlẹ́jẹ̀ pẹ̀sẹ̀rẹ́ ní ìwọ ọlọ́run. o ti ní wo ṣàánú fún àwọn tó ṣàánú fún. olúwa kà mí yẹ, mú mi kúrò nínú ẹ̀ṣẹ̀ náà, ó yá pẹ̀sẹ̀rẹ́ kúrò nínú ayé mi, ó yá jẹ́ ń lè yìn ọ́, bàbá jẹ́ ń lè gbé ọ̀gá. Jésù Kristi olúwa wa, àmín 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 lórúkọ Jésù. a tó bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ mẹ́ta la máa gbóhùn àdúrà yẹn sókè. dádì, nígbà tí ẹlòmíràn bá ń ṣe kíni tó bá tún rọbí, àwọn ìṣẹ̀dá kan wà tí à ń pè ní olùgbẹ̀bí. wọ́n lè máa tún sọ ọ̀rọ̀ òdì nípasẹ̀ pé dákunjọ́ ta ló rán ẹ níṣẹ́, torí ọmọ dáadáa wo ló fẹ́ fi pa àwọn. ẹ rí, ẹ jẹ́ sọ fọlọ́run, tá a bá rí agbára kágbára tó tẹnu obìnrin ní ìjọ ìkúnlẹ̀ tí ìyá mi bí mi, tí wọ́n tẹnu wọn wá sọ̀rọ̀ òdì sí inú ayé mi, ọlọ́run má jẹ̀mú yá pẹ́rẹ́ ní wákàtí wo gbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. tá a bá rí agbára ìsọ̀rọ̀ òdì láti ẹnu olùgbẹ̀bí ní ìjọ ìkúnlẹ̀ tí wọ́n ṣe ìgbẹ̀bí mi, tí ẹnikẹ́ni lè sọ̀rọ̀ òdì sí inú ayé mi, ọlọ́run má jẹ̀mú yá parẹ́ kúrò ní wákàtí ọ̀wẹ́. gbogbo agbára ẹ̀ṣẹ̀ náà lónìí ní orúkọ Jésù ó yá di ó di ìfibú, bàbá jí ó di ìfibú. ọlọ́run mú kó ọ̀nà ẹ̀ṣẹ̀, ó yá pẹ̀sẹ̀ yẹn rẹ́ kó ọ̀nà ayé mi, jẹ́ lẹ́yìn ọ́, jẹ́ lè gbé ọ̀gá. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. mọ́mí sọ pé kì í ṣe obìnrin nìkan ló ń gbẹ̀bí, bẹ́ẹ̀ ni ọkùnrin náà wà lára àwọn ẹgbẹ̀bí. tá a bá rí ìkùnsínú ọfà ẹnu àbí ọfà inú ní ìjọ ìgbẹ̀bí mi tó lè wá sí ara ìyá mi nígbà tí èmi ń bọ̀ wá sí inú ayé tí wọn ò mọ nǹkan kan, ọlọ́run májẹ̀mú tó lè fa ẹ̀ṣẹ̀ ayérayé sí inú ayé mi láti ara ọkùnrin àti gba ti obìnrin, láti ara ọkùnrin tó gbẹ̀bí níjọ́ tí mo ń ṣe ìkúnlẹ̀, tí wọ́n ṣe ìkúnlẹ̀ mi, ọlọ́run májẹ̀mú pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ kó inú ayé mi ní wákàtí wo gbàdúrà bẹ́ẹ̀. orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. bóyá ìsọ̀rọ̀ inú tó dàbí ọ̀sọ̀rọ̀ òdì ní ara ọkùnrin ní ìjọ ìkúnlẹ̀ tí wọ́n bí mi sáyé tó wá fa wàhálà ìwọnú ayé mi lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù olúwa parẹ́ ní wákàtí ọ̀wẹ́. wọ́n ti kú rẹ̀ lórí igi àgbélébùú ìṣẹ̀jẹ̀rẹ̀ tó ta sílẹ̀ lórí Káfárì. ó yá mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò, ó yá mú èpè àti ègún yẹn kúrò, ọ̀nà jí ó là fún mi, jẹ́ lè yìn ọ́. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. màmá mi, bàbá mi, gbogbo agbára ẹ̀ṣẹ̀ tó lè tara òbí, mo pa á láṣẹ ní wákàtí ọ̀wẹ́ tó fa ìfàsẹ́yìn fún ìrìn àjò ayé yín,
tó fa kẹ́ ẹ má tètè rọ́nà lọ ní orúkọ Jésù ó yá parẹ́ kúrò nínú ayé yín lọ́gánlọ́gán ní wákàtí ọ̀ ní orúkọ Jésù mọ̀mọ́ bàbá ẹ ó rí ọ̀nà lọ àǹtí mi mo ní ọ̀nà yóò là fún yín Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù á lọ sọ fún Ọlọ́run gbogbo agbára ẹ̀ṣẹ̀ láti ara olùgbẹ̀bí ọkùnrin tàbí obìnrin ní ìjọ ìkulẹ̀ tó lè fa wàhálà sí inú ayé yín ní wákàtí ọ̀wọ̀ yìí mọ̀mọ́ mi bàbá mi Ọlọ́run májẹ̀mú yá kó fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ gbogbo ìsọ̀rọ̀ òdì láti ẹnu olùgbẹ̀bí tó lè wá sínú ayé yín sórí ayé yín tó wá mú ìfàsẹ́yìn bá ìrìn àjò ayé yín tó mú kẹ́ ẹ máa ṣẹ́ bí erin kẹ́ ẹ máa jẹ ìjẹ ìlérí ó dópin lónìí ní orúkọ Jésù ó yá pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ gbogbo agbára ẹ̀ṣẹ̀ náà kó má ṣe gbérí mọ́ Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù á lọ sọ fún Ọlọ́run tá a bá gbé ọmọ tuntun délé oríṣiríṣi ọwọ́ ni yóò máa gbé inú ẹlòmíràn kò mọ́ inú ẹlòmíràn dẹ̀ mọ́ tá a bá rí ẹni tó fi ọfà ojú Jésù Kristi tá a bá rí ẹni tó fi ọfà ojú sọ̀rọ̀ òdì sí inú ayé yín ní wákàtí ọ̀wọ̀ yìí Ọlọ́run májẹ̀mú ó yá kó gba agbára lọ́wọ́ rẹ̀ agbára ọfà ojú ìsọ̀rọ̀ òdì sí inú ayé yín sí inú ògo yín èyí tẹ́ ẹ fi tètè rí ògo yẹn lò ní orúkọ Jésù ó yá kó ba ìmọ̀ yẹn jẹ́ ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù orúkọ Jésù agbára ńlá Jésù agbára gíga Jésù agbára ọfà ojú ní gbogbo ọwọ́ tó ń gbé yín nígbà ìwé nígbà kékeré tí ẹ ò mọ nǹkan kan tó lè wá fi ọfà ojú sọ̀rọ̀ òdì sínú ìpín àti ìṣẹ̀dá yín yé màmá bàbá ní orúkọ Jésù agbára náà ó yá kó dópin lónìí agbára ìta ọfà ojú láti máa fi bá ìrìn àjò ayé yín rìn tẹ́ ẹ wá ń gbàdúrà tẹ́ ẹ rí pàṣẹ àdúrà tó yẹ pé tó yẹ ká ẹ tètè ṣe ní ìrọ̀rùn ẹ wá fi túlá ṣiṣẹ́ bàbá mi màmá mi ní orúkọ Jésù ó yá kí wọ́n gbèrè tìjú lónìí dáàdì gbogbo agbára náà ní orúkọ Jésù ó yá kó gbèrè tìjú àǹtí mi ní orúkọ Jésù mo lágbára náà yóò gbèrè tìjú gbogbo táwọn ẹgbẹ́ yín ṣe ní ìrọ̀rùn ní orúkọ Jésù ẹ̀yin náà yóò ṣe ní ìrọ̀rùn àǹtí mi bàbá mi màmá mi ní orúkọ Jésù ọ̀nà yóò là fún yín ní ọdún yìí ògo Ọlọ́run yóò sì hàn nínú ayé yín ẹ ó yìn Ọlọ́run Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù àwa lọ sọ fún Ọlọ́run ẹ̀mú ọba tó pọ̀ ní ipá àti agbára ọdún èyí jẹ́ ọdún ìṣelógo mi ẹ̀rí tí a bá wo tẹ́ẹ̀nì ọ̀rọ̀ yẹn wọ́n ní fúnra Jábésì lọ́lọ́ ṣe kíni lọ́lọ́ wọlé lọ bí Ọlọ́run ó pé Ọlọ́run tó o bá lè mú ègún àti èpè kúrò tó o sọ ilẹ̀ mi di nílá ìwọ Ọlọ́run ìwọ lèmi yóò máa sìn Ọlọ́run dẹ̀ gbọ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ sọ fún Ọlọ́run Olúwa o tí o bá lè mú èpè àti ègún ọjọ́ tó ti pẹ́ kó nu ayé mi Ọlọ́run má jẹ̀mú ìwọ lèmi yóò máa ké pè títí láìláì gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù orúkọ Jésù agbára ńlá Jésù agbára gíga Jésù Ọlọ́run má jẹ̀mú o tí o bá lè mú ègún àti èpè kó nu ayé àwọn ìránṣẹ́ yìí ìwọ Ọlọ́run ni wọ́n máa sìn títí láìláì gbogbo ègún àti èpè ọfà ojú àti ọfà inú èyí tó fi sọ̀rọ̀ òdì sí inú ayé yín ní orúkọ Jésù ó yá kó dàwátì níbẹ̀ màmá mi bàbá mi ní orúkọ Jésù ọ̀nà yóò là fún yín ju bẹ́ẹ̀ ṣe lérò lọ ọ̀nà yóò là fún yín ọ̀nà yóò là fún yín nítorí pé ẹ rí ọwọ́ Ọlọ́run tí fani lọ́wọ́ sókè tí mú ní já gbangba ní orúkọ Jésù yóò wọ inú ayé yín màmá mi bàbá mi ní orúkọ Jésù ọ̀nà yóò là fún yín Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù á lọ sọ fún Ọlọ́run ẹ̀mú ọba tó pọ̀ ní ipá àti agbára Olúwa ṣe ọdún ní ọdún ìbùkún mi bàbá mi àti Ọlọ́run mi ó yá ṣe ọdún ní ọdún ìbùkún mi Olúwa ṣe ọdún ní ọdún ìbùkún mi torí o sọ pé ìbùkún ń bẹ nínú ọdún yìí púpọ̀ jù Olúwa kà mí nínú àwọn tí ó rí ìbùkún nínú ọdún yìí ó yá gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù orúkọ Jésù agbára ńlá Jésù agbára ga Jésù Ọlọ́run májẹ̀mú ó yá ṣe ọdún ní ọdún ìbùkún yín bàbá o Ọlọ́run májẹ̀mú kó sọ ọdún ní ọdún ìbùkún yín Ọlọ́run sọ pé ìbùkún ń bẹ nínú ọdún yìí ní orúkọ Jésù ìbùkún yín rẹ̀ ó yẹ gbà màmá mi bàbá mi ní orúkọ Jésù ìbùkún yín ńlá rẹ̀ ó yẹ gbà lórúkọ Jésù ìbùkún àgbọ̀ngbẹ tí lè pọ̀jù wọgbọ́ tí lè òṣì wọlẹ̀ ní orúkọ Jésù ó yá kó fi sórí iṣẹ́ yín bàbá màmá mi ní orúkọ Jésù kó fi sórí ayé yín ọkàn yín yóò sì balẹ̀ ẹ ó yìn Ọlọ́run Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù á lọ tún sọ fún Ọlọ́run èmi ọba tó pọ̀ ní ipá àti agbára Olúwa sọ agbègbè mi di ńlá Jésù Kristi Olúwa sọ agbègbè mi di ńlá mò ń wo bàbá kan tí Olúwa fẹ́ sọ agbègbè rẹ̀ ó fẹ́ sọ di ńlá
dádì olúwa ló fẹ́ sọ ìbùkún àgbọ̀ngbọ́n ló fẹ́ sọ sórí iṣẹ́ yín yẹn ní ọdún yìí. Bàbá mi màmá mi ẹ jẹ́ sọ fún ọlọ́run lórí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ yẹn, olúwa sọ agbègbè mi di ńlá níbẹ̀. Lórí ṣọ́ọ̀bù mi yẹn gangan ó yẹ sọ di ní ńlá. Ọlọ́run má jẹ̀mú ó yẹ sọ agbègbè mi di ńlá lórí iṣẹ́ tí mò ń ṣe èyí tí ayé mọ̀mọ́ mi ma ní orúkọ Jésù ó yẹ sọ di nílẹ̀ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run má jẹ̀mú olúwa kó sọ agbègbè yín di ńlá. Iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn gangan ní orúkọ Jésù ìbùkún ńlá kó wọ ẹnu ẹ̀ lọ. Olúwa yóò sọ iṣẹ́ yín yẹn di ńlá ju bẹ́ẹ̀ ṣe lérò lọ ní orúkọ Jésù. Olúwa yóò sọ agbègbè yín di ńlá, yóò fẹ̀fẹ̀fẹ̀ débi pé ẹ̀yin kan yóò mọ̀ pé ọwọ́ Ọlọ́run dé sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Dáàdì ẹjẹ́ lọ tún sọ fún Ọlọ́run, ó yẹ kó dùn ìpè wa ni. Dáàdì ẹjẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run ò ta ló fẹ́ lò fún mi. Bàbá mi àti Ọlọ́run mi ta ló fẹ́ lò fún mi nínú ọdún yìí, èyí tí wọ́n fi ní ìbùkún àgbọ̀ngbẹ, èyí tí ìbùkún ńlá tí ó fi wọ orí iṣẹ́ mi ó yá ràn sínú ayé mi. ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ga Jésù, agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mú ta ló fẹ́ rán sí mi, èyí tí ó ràn mí lọ́wọ́ tí ó fà mí lọ síbi gíga, èyí tí ó ràn mí lọ́wọ́ tí ó mú mi lọ síbi gíga, èyí tí ó fa ìbùkún àgbọ̀ngbẹ sínú ayé mi, èyí tí ó mọ Ọlọ́run nínú ayé mi, èyí tí ògo Ọlọ́run yóò tàn nínú ayé tiẹ̀ náà, èyí tí ó rí ọwọ́ Ọlọ́run tí ó fà mí lọ́wọ́ sókè, èyí tí ó mú mi já gbangba, tí ó mú mi kúrò ní kọ̀kọ̀ tí mo wà yìí. Ní orúkọ Jésù yá kó rán sínú ayé yín. ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mú, Ọlọ́run ìpè àti ìtẹ̀dó, Ọlọ́run adé orí mi ní wákàtí ọ̀wọ́ yìí. Ta ló fẹ́ rán sí èmi, ta ló fẹ́ rán sí wọn, èyí tí ó fà wọ́n lọ́wọ́ sókè tí ó mú wọn já gbangba. Ní orúkọ Jésù Kristi olúwa kó rán sínú ayé yín. Màmá bàbá mi olúwa yóò rán sínú ayé yín. Ẹni tí ó ràn yín lọ́wọ́ tí ó fà yín lọ́wọ́ sókè tí ó mú yín lọ bíbi gíga. Ní orúkọ Jésù olúwa kó rán sáyé tèmi náà. Màmí dáàdì ọkàn yín yóò balẹ̀ torí ẹ fò fáyọ̀ ní ọdún yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. ẹ já sọ fún Ọlọ́run, ogun ìdílé ò gbọdọ̀ borí mi. Màmá kan ni mò ń wò lọ́wọ́ yìí, dáàdì ẹ̀yin gan ni mò tún bá sọ̀rọ̀ yìí, torí ogun ìdílé yìí wọn ò jẹ́ kẹ́ ẹ ní àkójọ. dáàdì wọn ò jẹ́ kí àkójọ kó wà. Kódà ọdún tó lọ yẹn bẹ́ẹ̀ ṣe lélẹ́lẹ́ tó pé ká ẹ ní nǹkan pàtó kan ẹ ò tí ì ní. ẹ jẹ́ sọ fọlọ́run ni, ogun ìdílé tó ń fà mí sẹ́yìn, tó yẹ pé tí n bá ti fẹ́ gòkè ni ó tún fà mí sẹ́yìn. Ọlọ́run má jẹ̀mú yá já ayé mi gbà ní ọ̀sán yìí lọ́wọ́ ogun ìdílé tó ń fa ayé mi sẹ́yìn, tó ní wò ní gòkè sẹ́, tó ní òkè yẹn kì í ṣe àyè mi. Olúwa fà mí já kúrò ní ọwọ́ rẹ̀, ó yá fà mí yọ kúrò ní ọwọ́ rẹ̀, ó yá mú mi gòkè ayọ̀ mi. Ọlọ́run má jẹ̀mú mú mi gòkè ayọ̀ mi. ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀mú kó mú igun òkè ayọ̀ yín. Ta lẹni náà ní ìdílé ìyá àbìdílé bàbá, èyí tó jẹ́ pé bí ẹ ṣe fẹ́ gòkè ló ń fà yín lọ́wọ́ sílẹ̀, tó ní òkè yóò tọ́ sí yín. Ní orúkọ Jésù olúwa yóò já ọwọ́ rẹ̀ kúrò lára yín. Mọ́mì dáàdì òkè yẹn tí ẹ fẹ́ dé yẹn ní orúkọ Jésù olúwa yóò mú yín débẹ̀. Òkè téńté tó jí àyè yẹn ní orúkọ Jésù olúwa kó gbé yín lọ síbẹ̀. Òkè téńté yẹn ní orúkọ Jésù ó ní àyè yín wà níbẹ̀. Ọlọ́run má jẹ̀mú yá kó dà yín pọ̀ tọ́ pẹ̀lú gbogbo àwọn tó wà ní òkè yẹn ní orúkọ Jésù. Òkè yẹn jẹ́ fún yín. Ọlọ́run má jẹ̀mú kó mú yín dé òkè náà ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó lòun ó máa já yín bọ́, gbogbo ọwọ́ tó ń já yín bọ́ níbi ohun rere yẹn ní orúkọ Jésù yóò gbèrè tìjú. Gbogbo ọwọ́ tó lẹ́ẹ̀ní rọ́nà lọ́sẹ́ lọ́dún yìí ní orúkọ Jésù yóò gbèrè tìjú. Màmá bàbá mi ní orúkọ Jésù ẹ ó fò fáyọ̀ nítorí òkè tẹ́ ẹ fẹ́ dé yẹn lọ́dún yìí ni yóò rí rẹ̀. Lórúkọ Jésù mi ní lọ́dún yìí ni yóò rí bẹ́ẹ̀ torí pé ẹ débi gíga yín, ojú yóò sì ti àwọn ọ̀tá yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. á lọ tún sọ fún Ọlọ́run, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, kí lóhun tí mo fẹ́ dáwọ́lé ní ọdún yìí? Dádì, kí lóhun tí mo fẹ́ dáwọ́lé? ẹ ṣe hàn pé January la sì wà yìí, orí ní ọjọ́ 10 nínú ẹ̀. Kí lóhun tí mo fẹ́ dáwọ́lé tí ó fa ìbùkún wọnú ayé mi, èyí tí wọ́n jàjọ́ àti àjẹsẹ́kù tí wọn ò tún ní rí ìbànújẹ́ mọ́. Olúwa dá ọwọ́ mi lé. Ta ló fẹ́ lò fún mi láti dá ọwọ́ mi lé ohun rere, èyí tó yẹ mí yẹ ayé mi, tó jẹ́ pé ìbùkún àgbọ̀ngbẹ yóò fi wọnú ayé mi ní ọdún yìí? Olúwa rán sínú ayé mi lórúkọ Jésù. Olúwa yóò rán ẹnìkan sínú ayé yín, èyí tó jẹ́ pé oore yín tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù yóò sì ṣe fún yín. ẹ jẹ́ á gbàdúrà yẹn.
ọlọ́run májẹ̀mú o, ọba tó pọ̀ nípa àti agbára, ta ló fẹ́ lò fún wa tí ó fà wá lọ sókè, tí ó mú wa lọ síbi gíga? Ní orúkọ Jésù, Olúwa rán sínú ayé wa, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ta ló fẹ́ lò fún wa tí ó ràn wá lọ́wọ́, tí ó mú wa lọ́wọ́ sókè lọ síbi gíga, ibi gíga tí àyè wa wà yẹn? Ní orúkọ Jésù, màmá mi, bàbá mi, Olúwa yóò rán sínú ayé yẹn. Ẹni tọ́lọ́run ó lò tí ò ní ní kọmitì, tí ò ní ní ìgbìmọ̀ nínú, ní wákàtí Olúwa kó rán sínú ayé yín. Oore tí ò ní ìgbìmọ̀, tí ò ní kọmitì, ní orúkọ Jésù ó yá kó rán sínú ayé yín. Mọ́mì, dáàdì yóò rán sórí iṣẹ́ yín. Iṣẹ́ yín ò ní sùn débi yóò tó gbé mọ́, ọkàn yín yóò sì balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú lórí àdúrà yìí, ó yá dá wa lóhùn. Gbogbo ẹni tó ràn sí wa, tí ó ràn wá lọ́wọ́, tí ó fà wá lọ́wọ́ sókè, ní orúkọ Jésù, Olúwa kó rán sínú ayé wa. Mọ́mì, dáàdì, sísítà mi, bírọ́dà, ní orúkọ Jésù, Olúwa yóò fà yín lọ́wọ́ sókè, ẹ ó débi gíga yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín pé ìjọ Ṣẹ́gun ní tèmi Lẹ́ánú ni orúkọ ìjọ wa ń jẹ́? Nínú ìṣẹ́gun la fẹ́ lọ yìí, a fẹ́ lọ nínú ìṣẹ́gun. Ó yẹ ká ní ìṣẹ́gun ńlá. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta, ẹ mọ́ ní ìgbà kan tó. Ọlọ́run májẹ̀mú, ogun tó ń bá ayé mi fà, ṣùgbọ́n tó fara ṣe sínú ayé náà, sí ìwà mọ ojútùú àti ọ̀nà àbáyọ. Olúwa jẹ́ ogun yẹn kó nu ayé mi, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù. Ọlọ́run májẹ̀mú, ogun tó fara ṣe sínú ìrìn àjò ayé mi, èyí tí ń bá ayé mi fà, èyí tí ó ní wọn ò ní gùnkè, èyí tó ní wọn ò ní rọ́nà lọ, gbogbo ogun tó fara sí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yá kó lè padà kó nu ayé yín. Mọ́mì, dáàdì, gbogbo ogun tó fara sí yẹn lórí iṣẹ́ yín, lórí ọ̀nà yín, lórí ìwàláyé yín, lórí ìwàláyé yín, ogun tó wá láti bí yín, ní orúkọ Jésù, ó yá kó dàgbà kó nu ayé yín. Mọ́mì, dáàdì, ní orúkọ Jésù, ẹ ò tún fàyè yín ja ogun mọ́, ẹ máa fàyè yín ròyìn ògo Ọlọ́run ni. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún gbàdúrà yìí. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo ẹni tí wọn ò lépa rẹ̀ tó ń lépa ayé mi, gbogbo ẹni tí wọn ò mọ́nítọ̀ rẹ̀ tó ń mọ́nítọ̀ ayé mi, tó ní wọn ò ní rọ́nà lọ́pọ̀, òun yóò ṣàdúnbù ògo mi ni, tàbí òun yóò pẹ̀mí lẹ́bi títí ẹ̀mí mi yóò fi bọ́. Ní orúkọ Jésù, Olúwa kó jẹ́ ẹ̀mí tiẹ̀ náà gbà pàtì. Gbogbo ohun tó fi ń ṣagbára lé mi lórí yẹn, ní orúkọ Jésù, ó yá kó dasán lórí mi, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹni tó ń lépa ayé mi, tó ní wọn ò ní rọ́nà lọ, tó lóun yóò sàpà mí ni, tó lóun yóò pẹ̀mí lẹ́mi ni, tó lóun yóò lé ayé lẹ́mi mi, ní ọdún yìí, ní orúkọ Jésù, Olúwa ó yá jẹ́ ó gbèrè tìjú lórí ayé yín. Ní orúkọ Jésù, mo ní yóò gbèrè tìjú, tó rádùn yìí gbọ́dọ̀ pé yín. Mọ́mì, dáàdì, lórúkọ Jésù, ẹ̀ nífa ayé yín ròyìn ogun mọ́, ògo Ọlọ́run yóò tàn nínú ayé yín. Gbogbo ojú yóò rí, mọ́mì, ẹgbẹ́ ẹnu yóò sọ, gbogbo etí yóò sì sọ káàkiri, wọ́n ó sì sọ pé ògo Ọlọ́run ti tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun ẹnu, níbi tí wọn ò rojọ́, níbi tí wọn ò rojọ́ ara mi dé, èèyàn ti rojọ́ lọ, wọ́n ti rojọ́ lọ jìnnà jù bẹ́ẹ̀ lọ láti fi ba ayé mi jẹ́. Gbogbo ẹni tí wọn ò rojọ́ rẹ̀ fún ibi, ṣùgbọ́n gbogbo ìgbà ló ṣàn wá ibi fún ọkàn mi, tó ń wá ibi fún ọkàn mi, tó ń wá ibi fún ayé mi, ṣùgbọ́n tèmi ò rojọ́ rẹ̀ fún ibi. Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹ̀ lónìí, ó yá jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ rẹ̀. Gbogbo ètè èké, ẹnu ìkà tó fi ń rojọ́ mi fún ibi yẹn, ní orúkọ Jésù, jí ó gbèrè tìjú lórí ìrìn àjò ayé mi, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹni tí wọn rojọ́ rẹ̀ fún ibi, ṣùgbọ́n tó rojọ́ mi fún ìkà, tó rojọ́ mi fún ibi, ní wákàtí wa, ní orúkọ Jésù, Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀, bàbá gbàgbára lọ́wọ́ rẹ̀, ọmọ gbàgbára lọ́wọ́ rẹ̀. Gbogbo ọ̀rọ̀ ibi tó ń rò sínú ayé mi yẹn, ní orúkọ Jésù, jí ó gbèrè tìjú, bàbá jí ó gbèrè tìjú, ọmọ jí ó gbèrè tìjú, ẹ̀mọ́ jí ó gbèrè tìjú. Olúwa jẹ́ ayé mi gbà kúrò lọ́wọ́ rẹ̀, ó yá ká ẹ lè rọ́nà lọ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dáàdì, ẹ ó rí ọ̀nà lọ ní ọdún yìí. Gbogbo ẹnu ìkà tó fi ń rojọ́ yín fún ibi yẹn, ní orúkọ Jésù, Olúwa yóò gbà á lẹ́nu. Torí pé kí ni ẹ ó fò fáyọ̀, torí pé kí ni Ọlọ́run yóò já ayé yín gbà kúrò lọ́wọ́ rẹ̀. Gbogbo ètè èké tó fi ń rojọ́ ibi yẹn, ní orúkọ Jésù, yóò di asán. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ Ọlọ́run májẹ̀mú lórí àdúrà yẹn, ní orúkọ Jésù, ó yá dá wa lóhùn. Bàbá màmá, ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ̀mí ìkà ní orúkọ Jésù kò ní wánú ayé yín mọ́, ọkàn yóò sì balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín,
àmín àmín lórúkọ Jésù. A lọ tún gbàdúrà tó lọ nínú àdúrà mìíràn nù yẹn. A lọ sọ fún Ọlọ́run ẹ̀rí nínú Bíbélì orúkọ Jábésì tiẹ̀ padà yí kúrò tó padà di pé ilẹ̀ rẹ̀ dára. Ṣé ẹ rí pé nínú Bíbélì Jábésì ọmọ ìbànújẹ́ ni wọ́n pè. A lọ sọ fún Ọlọ́run orúkọ wo ni wọ́n fi ń pè ayé mi. Ẹ mọ̀ pé ẹlòmíì tí wọ́n bá lé léré tí wọ́n bá bá ọ̀tọ̀ ni wọ́n pè, wọ́n lè gbórúkọ ńlá lé lórí wọ́n pé èèyàn báyìí ni. Ńgbà wọn ò bá ti ká tí wọn ò rí mú, Ọlọ́run gbà mí. Nọ́mbà ibi tí ọ̀tá tẹ̀ mọ́ mi lára yìí, orúkọ ìkà tí ènìyàn fi ń pe ayé mi yìí, Olúwa yí orúkọ búburú yẹn padà ní ọ̀sán yìí. Orúkọ ibi tí wọ́n fi ń pe ayé mi, ẹ̀rì wọn gba nìkan bá tilẹ̀ wù wọ́n pè ní afọ́jú, wọ́n pe lèmi ní Jábésì ọmọ ìbànújẹ́. Ọlọ́run má jẹ̀mú gbogbo orúkọ ibi tí wọ́n fi ń pe ayé mi yẹn, orúkọ ìbànújẹ́ tó fi ń pe ayé mi, Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Ó yá jẹ́ wọ́n fi orúkọ tuntun jẹ́ wọ́n fi pè mí, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Orúkọ ibi tí ayé fi ń pe ayé yín, mọ́mì dáàdì, ní orúkọ Jésù Olúwa yóò mú orúkọ yẹn kúrò, yóò mú ọwọ́ orúkọ yẹn kúrò nínú ayé yín. Orúkọ rere wọ́n fi pè yín, wọ́n forúkọ tuntun pè yín lọ́dì ní orúkọ Jésù. Wọ́n forúkọ tuntun pè yín, wọ́n ní wọ́n forúkọ tuntun pè yín. Orúkọ rere tó yẹ wọ́n fi pe ayé yín ní orúkọ Jésù. Wọ́n fi bẹ ayé yín wò, wọn ò ní forúkọ ìbànújẹ́ pè yín mọ́. Ọkàn yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Wọ́n lẹ nọ́mbà mẹ́ ẹlòmíràn, wọ́n ní ìbálásọ kan ni, àwọn ní ọmọ pé àgàn ni, kò mọ̀ ládé lórí ọjọ́ mọ́jì ọgbọ́kọ rẹ̀. Ẹ jẹ́ sọ fọ́lọ́run orúkọ ìbànújẹ́ yẹn mi ò fẹ́ nínú ayé mi mọ́. Orúkọ ìbànújẹ́ mi ò fẹ́ nínú ayé mi mọ́. Orúkọ búburú tí ayé fi ń pe ayé yín yẹn, ó dandan wọ́n forúkọ tuntun pè yín, wọ́n forúkọ ọmọ pè yín. Lọ́dún yìí wọ́n forúkọ ọmọ pè yín. Dádì, wọ́n forúkọ aya pè yín. Ọjọ́ tí ń pẹ́ tó ń dalẹ̀ lọ, wọ́n forúkọ aya pè yín. Àǹtí mi, wọ́n forúkọ ọkọ pè yín. Mr. Kínní, Mrs. Kínní ni wọ́n pè yín ní ọdún yìí. Lórúkọ Ọlọ́run alààyè, orúkọ àgàn tí wọ́n fi ń pe ayé yín yẹn. Àgàn ni orúkọ tí Jábésì jẹ́ yẹn, ṣùgbọ́n fúnra ẹ̀ ló mú kúrò. Àwọn náà gbọ́dọ̀ yí padà ní ọ̀sán yìí. Orúkọ ìbànújẹ́ tó fi ń pè mí yẹn, àṣì àǹtí yẹn, àgànmọ́ ní ìkọ̀mọ́ lọ́kọ̀ òdebí yóò bímọ. Ọlọ́run má jẹ̀kú, a ó di orí wa mú. Orúkọ àgàn tí wọ́n fi ń pe ayé mi, ẹ̀yin lẹ́mọ̀ àgàn ti yín. Bóyá ìlọ́kọ ni, àìládé lórí ni, bóyá ìbímọ ni, ẹ jẹ́ sọ fọ́lọ́run orúkọ àgàn tí wọ́n fi ń pe ayé mi yẹn, Ọlọ́run mú kúrò ní ọdún yìí. Ó yá yí orúkọ yẹn padà sí orúkọ rere, èyí tó yẹ kí wọ́n fi pè mí. Ó yá tí wọ́n fi pè mí ní wákàtí wọ́n gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Orúkọ àgàn tí wọ́n fi ń pe ayé yẹn lónìí ní orúkọ Jésù Olúwa yóò mú kúrò. Mami, kọ́dún kó tó parí wọ́n forúkọ rere pè yín. Dádì mi, kọ́dún kó tó parí wọ́n forúkọ rere pè yín. Orúkọ rere wọ́n fi pe ayé yín, wọ́n fi pè yín wò, ẹ ó sì dáhùn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ já lọ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, ẹ̀mí ọba tó ń gbé nínú àwọn ọ̀run. Olúwa fún rere bí ayé mi wò. Dádì, mọ́mì, ẹ̀mí Ọlọ́run tí ẹ bá rí ọwọ́ Ọlọ́run kó tó wọnú oṣù kẹta lórí àdúrà tẹ́ ń gbà yìí, ẹ jẹ́ ẹ wá ìjọ kan lọ ká ẹ lọ ṣe kíni, ẹ lọ ra aago tó ń ka wákàtí, ẹ lọ rà síbẹ̀. Dádì, mọ́mì, ẹ lọ ra aago tó ń ka wákàtí, ẹ lọ rà síbẹ̀. Kódà bẹ́ẹ̀ bá lé oore ọ̀fẹ́ ra bátìrì lé wọn lọ́wọ́ pé wọ́n jọ torí oṣù mẹ́ta mìíràn ó ṣe kíni, ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ torí pé kíni, bó bá ti ń ka wákàtí yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ka wákàtí ayé yín sí rere. Kó tó tó oṣù kẹta January la sì wà yìí, àwọn àdúrà tá à ń gbà tá a bá ti rí ọwọ́ Ọlọ́run inú mò ń sọ fún wa pé ká ṣe kíni, ká lọ ra aago tí ka wákàtí. Ẹ jọ ẹ pé wọ́n bá yín rà á, báyà iná lẹ́dẹ̀ rẹ gbé sí ṣọ́ọ̀ṣì, ẹ báyà kẹ́ ẹ fún ọ lówó bátìrì ní ẹpẹ́ ẹ máa bá ń chẹ́ǹjẹ, ẹ má jẹ́ bátìrì ò dúró. Nígbà tí wàá tún dúró oṣù mẹ́ta mìíràn, mọ́mì, ẹ máa ṣọpẹ́ ni torí pé kíni, ẹ tún rí ọwọ́ Ọlọ́run gbà tí aago yìí ò bá tún dúró torí pé kíni, ọwọ́ Ọlọ́run kò tún wọ inú ayé yín. Mọ́mì, kìkìdá tí Olúwa sọ pé kí n sọ fún yín pé kí ẹ ṣe rèé, ẹ jẹ́ àsọ fọ́lọ́run. Olúwa májẹ̀mú tí mò ń dá yìí, Olúwa jẹ́ n lè sọ fún ọ. Olúwa, mo fẹ́ kí wọ́n fi ohun rere pè mí kó tó tó oṣù kẹta ọdún yìí. Mo fẹ́ kí ohun rere tí mò ń béèrè yẹn, èyí tí mò ń gbàdúrà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ kí wọ́n fi bí ayé mi wò. Mo ní ẹ di orí yín mú. Mo fẹ́ kí wọ́n fi bí ayé mi wò, kí wọ́n fi ohun rere pè mí, kí wọ́n fi orúkọ ọ̀tọ̀ tó pè mí. Mi ò fẹ́ orúkọ tí mò ń jẹ́ látijọ́ yẹn mọ́. Orúkọ ọ̀tọ̀, orúkọ ohun rere ọ̀tọ̀
kán fi bẹ ayé yín wò, kán fi pè yín kọ́dún èkó tó parí ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú kán forúkọ ohun rere pè mí, orúkọ ọ̀tọ̀ ohun rere èyí tó yẹ ayé mi, tó yẹ ògo mi pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́. Bàbá mi àtọlọ́run dé wọ́n fi pè mí nídìí iṣẹ́ ní orúkọ Jésù, jẹ́ kí wọ́n fi pè mí. Mọ́mì dáàdì wọ́n forúkọ ohun rere pè ẹ̀yin náà, nítorí pé kí ni ẹ di orí yín mú ẹ sì gba àdúrà yìí. Ọwọ́ tí fani lọ́wọ́ sókè tí gbé orí èèyàn sókè. Mọ́mì orí yín ò burú o, nítorí pé kí ni àwọn ènìyàn ló ti fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ yí gbogbo ẹ̀ padà, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé òun ti yí kádàrá yẹn, ó lóun yí padà sí kádàrá rere láti wákàtí ọ̀wọ̀ ẹ lọ, ẹ máa jẹ́ ọlọ́pẹ́ ńlá ni. Mọ́mì dáàdì gbogbo ìpinnu Sátánì àtàwọn ọmọ ogun ti dẹ̀yìn lórí ayé yín, ẹ rí ọwọ́ Ọlọ́run èyí tí fani lọ́wọ́ sókè lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run yóò sì fà yín lọ bí gíga, ọkàn yín yóò balẹ̀. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Gbogbo ojú tó ń wò tó ń ṣàmì yẹn, ọmọlọ́lá lọ́lá, gbogbo ọkàn tó ń ṣàmì àtàwọn tó ń wò tí wọ́n tẹ láìkì ní orúkọ Jésù, ọwọ́ tí ó tún fa ògo wọnú ayé yín lọ́nà yìí kóṣù tó parí yóò wọ inú ayé yín, yóò wọ ilé yín, yóò sì wọ iṣẹ́ yín, ọkàn yín yóò balẹ̀. Gbogbo ojú ọkàn tó ń wò mí lórúkọ Ọlọ́run alààyè, ọkàn yín yóò balẹ̀. Ọwọ́ tí mú ìpinnu búburú kúrò nínú ayé ènìyàn, èyí tí fa ìpinnu rere wọ inú ayé ènìyàn, èyí tí èèyàn fi ń rí ògo lò, tí èèyàn fi ń rí ògo pẹ́, lónìí ní orúkọ Jésù ó yá kó wọ inú ayé yín. Mọ́mì dáàdì yóò wọ inú iṣẹ́ yín, dáàdì mi yóò wọ inú ìpè yín, mọ́mì dáàdì yóò wọ ilé iṣẹ́ yín yẹn, yóò wọ bí ibùjọ ilé iṣẹ́ yín lọ́wọ́lọ́wọ́ ní wákàtí yìí, ẹ rí ọwọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ yẹ lọ sọ fún Ọlọ́run, àdúrà yẹn kù mẹ́ta ń tiẹ̀ péré, ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run májẹ̀mú, ó yá ran ayé mi lọ́wọ́, kó kìkì mi kàn lọ bí wọ́n ti bí mi. Wọ́n ro tí ń tẹ́ẹ̀mù bọ̀ níbi ilé ọkọ àbílẹ̀ ìyàwó yín gan, wọ́n ń retí ń tẹ́ fẹ́ bá bọ̀. Ẹ jẹ́ kó Ọlọ́run ṣe kí ni, kó tìka lára rẹ̀, kó bú jáde nínú ayé yín, kó pò kìkì lọ sí ibi tí a ti bí yín, ibi wọ́n ti lérò pé kò ní sí tí ó mú bọ̀ bó ṣe lọ ní ọ̀sẹ̀ bọ̀ yẹn. Ní orúkọ Jésù ìpín yẹn kò jẹ́ ìpín yín mọ́. Gbogbo ẹ̀mí tó ní bí mo ṣe lọ ni wọ́n ṣe bọ̀ ní ìlú tí mo wà yìí, ní orílẹ̀-èdè tí mo wà yìí, ní agbègbè tí mo wà yìí, ní ìletò tí mo wà yìí, gbogbo ẹ̀mí tó takú pé bí mo ṣe lọ ni màá ṣe bọ̀, ní orúkọ Jésù Olúwa jẹ́ wọ́n gbèrè sí lórí ìrìn àjò ayé mi, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo ẹ̀mí tó ní bí mo ṣe lọ ni màá ṣe bọ̀, wọ́n pé mo kú tún fẹ́ẹ̀ dé, ní orúkọ Jésù ó yá jẹ́ wọ́n gbèrè tìjú, bàbá jẹ́ wọ́n gbèrè tìjú. Ọlọ́run fà mí lọ́wọ́ sókè, ó yá jẹ́ ń lọ bí ire, ó yá sún mi lọ síbi ire. Mọ́mì dáàdì Olúwa yóò sún yín lọ síbi ire, ayé yín yẹ fún ohun rere ní ọdún yìí ní orúkọ Jésù, ohun rere yóò tẹ̀ yín lọ́wọ́. Mọ́mì dáàdì ọkàn yóò sì balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Bí ẹ ṣe ń ṣàmì, ẹ máa share rẹ̀ fún àwọn ènìyàn. Mo fẹ́ kẹ́ ẹ share rẹ̀ fún èèyàn 4, nítorí pé kíni ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tí ògo yín wà yóò wáyé kàn mọ́mì dáàdì mọ́mì, ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé èyí tí ògo yín wà, mo ní yóò ṣe kíni, yóò wáyé kàn kọ́dún tó parí. Ẹ share rẹ̀ fún ènìyàn 4 ní kọ́mọ́kíá, nítorí pé kíni a fẹ́ fi ohun rere tó jọjú, a fẹ́ fi lé yín lọ́wọ́ ní ọ̀sán yìí. Ọlọ́run májẹ̀mú yóò sì fi lé yín lọ́wọ́. Ẹ share ọ̀rọ̀ yìí, ẹ share àdúrà yìí, ẹ share fún èèyàn 4 ní kọ́mọ́kíá, èèyàn 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ó yàwó ní kọ́mọ́kíá ní orúkọ Jésù. Bí ẹ ṣe ń share rẹ̀ yẹn, ohun rere tó sì sọnù nínú ayé yín lónìí ní orúkọ Jésù ó yá kó wọ inú ayé yín. Mọ́mì dáàdì, gbogbo ohun tó sì sọnù nínú ayé yín yẹn, èyí tẹ́ lérò pé kò ní ṣe é padà, lónìí ní orúkọ Jésù ó yá kó padà sínú ayé yín. Ohun tẹ́ rò pé ó ti sọnù yẹn, èyí tẹ́ lérò pé ẹ̀rí mọ́ yẹn, lónìí bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, ohun rere ṣí wọnú iṣẹ́ yín lọ. Mọ́mì, ohun rere ṣí wọnú ayé yín lọ. Mọ́mì, ohun rere ṣí wọlé yín lọ. Ọ̀rọ̀ yín nínú ayé ní orúkọ Jésù, ohun rere ṣí wọbẹ̀, torí ẹ rí ọwọ́ Ọlọ́run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ wá lọ sọ fún Ọlọ́run, àdúrà yẹn kù 2, ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, níbo nìtàn náà ògo mi wà? Àdúrà yẹn á wò pé kò yé wa. Ẹ rí ìtàn náà ògo ẹlòmíràn ń ṣiṣẹ́ ní ìlú Kaduna, ẹnìyẹn dẹ̀ ṣe kíni, ó wà ní ìlú Ìbàdàn, ó lè máa ṣe kíni, ó lè máa ṣe àwáwí. Ọlọ́run mú àwáwí kò nú ayé mi. Ìtàn náà ògo mi mo fẹ́ kó wá mi kàn lónìí. Ìtàn náà ògo mi mo fẹ́ kó wá mi kàn ní kọ́mọ́kíá.
ọlọ́run jẹ́ ìtànú ògo mi jẹ́ wá mi kàn ẹ́ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ jésù orúkọ jésù agbára ńlá jésù agbára ga jésù ìtànú ògo mi ó yá jẹ́ wá mi kàn bàbá jẹ́ wá mi kàn ọmọ jẹ́ wá mi kàn ẹ̀mọ́ jẹ́ wá mi kàn ìtànú ògo yín lórúkọ jésù mo ní yóò wá yín kàn lónìí ìtànú ògo yín yóò wá yín kàn yóò ti wá yín rí lórúkọ jésù yóò sì tẹ̀ yín lọ́wọ́ ohun rere tí mo lọ́wọ́ ìtànú ògo yín yẹn ní orúkọ jésù olúwa yóò fi lé yín lọ́wọ́ ẹ ó yìn ọlọ́run jésù olúwa wa àmín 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 lórúkọ jésù àdúrà kan tó kù rẹ̀ jẹ́ lọ sọ fún ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára a ó rí i pé nígbà tí a wà yìí a sì jẹ́ òpépé ṣùgbọ́n gbọ́ bá di ọjọ́ alẹ́ ńkọ́ ọlọ́run má jẹ̀mú gbogbo wàhálà ìdààmú má jẹ́ òtútọ́ sí àwọn ọmọ à ń sọ fọlọ́run ìyá ò lè jagunjagun káwọn ọmọ tó kọ̀ntínú rẹ olúwa mú ogun mi tán bàbá mi àtọlọ́run mú ogun mi tán má jẹ́ jagunjagun káwọn ọmọ mi tó kọ̀ntínú ogun mọ́ olúwa mú ogun mi tán ní ọ̀sán yẹn gbàdúrà bẹ́ẹ̀ orúkọ jésù agbára ńlá jésù agbára ga jésù bàbá mi àtọlọ́run mi yá mú ogun mi tán lónìí ó yá mú ogun mi tán lónìí ogun ti tán nínú ayé mi ò fẹ́ ogun mọ́ ọlọ́run má jẹ̀mú yá mú ogun mi tán ọlọ́run ràn mí lọ́wọ́ ó yá ṣàánú fún mi jẹ́ lẹ́yìn ọ́ jésù olúwa wa àmín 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 lórúkọ jésù mọ́mí dáàdì ẹ ò ní fàyè yín ròyìn ogun mọ́ ogun yín yóò tán ogun yín yóò sì tán yóò sì tán títí dòpin ayé yín ni ọkàn yín yóò sì balẹ̀ ẹ ó yìn ọlọ́run jésù olúwa wa àmín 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 lórúkọ jésù tí a bá lọ wòwe job 22:11 òun náà sọ̀rọ̀ nípa pé kí ọlọ́run ṣe kíni kó ṣíjú àánú ńlá wo ènìyàn kó sì mú ẹ̀gàn àti ìtìjú kúrò lórúkọ jésù ìwé job 22:11 lórúkọ jésù àwọn ò ní fi ayé wa ròyìn ogun mọ́ a máa fi ayé wa ròyìn ògo ọlọ́run ni ògo ọlọ́run yóò sì tàn nínú ayé wa a ó yìn ọlọ́run jésù olúwa wa àmín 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 lórúkọ jésù ẹ jẹ́ á gbé omi wa ṣé a ti gbé omi wa ẹ jẹ́ ká ṣí i ẹ jẹ́ ká fi ìkáàrin wa bọ inú omi náà ẹ sọ pé ọwọ́ yín ti dọ̀tí ẹ ní ìgbàgbọ́ pé kò sí ìdọ̀tí kan tàbí ègún kan tàbí àrùn kan tó máa wọ inú omi náà torí pé kí ni ọwọ́ ọlọ́run fẹ́ dàpọ̀ mọ́ ọwọ́ yín ni tẹ́ ẹ fi ń bọ inú omi yẹn ọwọ́ ọlọ́run yes ó fẹ́ dàpọ̀ mọ́ ọwọ́ yín bẹ́ẹ̀ ni ọwọ́ ọlọ́run lè dàpọ̀ mọ́ ọwọ́ yín ọwọ́ ọlọ́run yóò dàpọ̀ mọ́ ní ọ̀sán yìí ó yẹ ẹ̀kọ́ ọwọ́ yẹn bọ inú omi orúkọ jésù orúkọ jésù agbára ńlá jésù agbára ga jésù ọlọ́run májẹ̀mú mo rán ọwọ́ rẹ sọ̀kalẹ̀ sínú ọwọ́ àwọn ènìyàn yìí bàbá mi àti ọlọ́run mi ọwọ́ ọlọ́run alààyè ó yá kó sọ̀kalẹ̀ sínú ọwọ́ yín ọwọ́ ọlọ́run alààyè ó yá kó sọ̀kalẹ̀ sínú ọwọ́ yín ọwọ́ ọlọ́run alààyè ó yá kó sọ̀kalẹ̀ sínú ọwọ́ yín ọwọ́ tẹ́ fi ń wọ omi yẹn ní wákàtí ọwọ́ ọlọ́run kó darapọ̀ mọ́ ní orúkọ jésù ó yá kó di agbára ó yá kó di agbára ní wákàtí ọ̀bẹ ṣe ń kọwọ́ bọ inú omi yẹn mo gbàdúrà fún omi ní wákàtí ọ̀wọ̀ yìí tó lẹ́yìn lẹ fẹ́ lò fún ara yín tí ẹ bá ti ń mu omi yìí ní orúkọ jésù ohun tó yẹ ayé yín èyí tí ògo ọlọ́run fi hàn nínú ayé yín ẹ̀yin tẹ́ ń wọ ọkọ ẹ̀yin tẹ́ ń wọ aya rere ní orúkọ jésù wọ́n fòun rere bẹ̀yìn wò wọ́n fòun rere wá yín rí ọkọ rere yóò wá yín kàn ìyàwó rere yóò tẹ̀ yín lọ́wọ́ ẹ ò ní gbé egun eléegun ẹ ò ní ṣí ìyà oníyà ìyà yín lẹ́ ò mú ẹ ò yìn ọlọ́run jésù olúwa wa àmín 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 lórúkọ jésù ẹ̀ẹ̀kejì á lọ sọ fún ọlọ́run omi tí ẹ gbé lọ́wọ́ yìí mọ́mí láà fẹ́ lò fún ibi iṣẹ́ àwọn ni ẹ fi wọ́n ṣọ́ọ̀bù yín ẹ fi wọ́n bí tẹ́ fi ń ṣiṣẹ́ yẹn gangan ẹ fi wọ́n bí ẹsẹ̀ tí àwọn ènìyàn ń wọ̀ lájẹ́ pé wọ́n wá bẹ́ẹ̀ báyìí ṣe bísínẹ́sì pọ̀ ẹ já sọ fọlọ́run lórúkọ jésù kó sọ mi di agbára omi ó yẹ di agbára ní wákàtí ọ̀wọ̀ yìí tí màmá àbí bàbá bá ti fi omi wọ́n ṣọ́ọ̀bù wọn ní orúkọ jésù ẹsẹ̀ girigiri bí òní ya ṣọ́ọ̀bù yẹn wọ́n ní kò ní ya iléeṣẹ́ yín ẹsẹ̀ tí fúnni láyọ̀ ẹsẹ̀ tí fúnni ní ìbùkún ẹsẹ̀ tí fúnni ní ògo ńlá ó yá kó wọlé iṣẹ́ ìwá ẹsẹ̀ tí mú ìpọ́njú kúrò ó yá tí fi ìbùkún ńlá síbẹ̀ ó yá kó wọlé iṣẹ́ ìwá mọ́mì dádì mi ní orúkọ jésù ẹsẹ̀ tí ó wọlé iṣẹ́ yín yẹn ẹsẹ̀ tí ó fà yín lọ bí gíga ni tí ó fún yín ní ìbùkún ńlá tí ó fà ìbùkún wọnú ayé yín tí ò ní fà yín sí ọ̀ràn tí ò ní fà yín sí wàhálà tí ò ní fà yín fún tọlọ́pàá tí wàhálà dààmú ẹsẹ̀ girigiri bí tí ò ní yọ ọbẹ̀ bẹ́ẹ̀ ni yóò rí jésù olúwa wa àmín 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 lórúkọ jésù fún ọmọ bẹ́ẹ̀ ni
fún ọmọ tó ń burú yẹn àbí ọmọ tó le yẹn, bẹ́ẹ̀ ni omi lè ṣèrọ̀, ó lè ṣèrọ̀. ẹja sọ fọlọ́run, ẹ wọ́n náà ẹ máa fi sínú oúnjẹ fún un, ẹ máa fi sínú omi tó bá fẹ́ máa mu. Ọlọ́run má jẹ̀mọ́ ya wọ ẹnu omi lọ. Mọ́mì ní ọmọ tí ò gbọ́ràn yìí, dáàdì lọ́mọ tí ò gbọ́ràn yìí, lórúkọ Jésù Ọlọ́run tó ní ọkàn rẹ̀ ó yá kó rọ ọkàn rẹ̀. Gbogbo wàhálà ìdààmú tó fi lè kó yín sí wàhálà máa ná yín lówó, tó lè di tọlọ́pàá tàbí tó lè di tẹjọ́ yẹn, ní orúkọ Jésù Ọlọ́run má jẹ̀mọ́ kó kú ọkàn rẹ̀, ní orúkọ Jésù kó kú ọlọ́kàn rẹ̀. Mọ́mì, ọmọ yẹn Ọlọ́run yóò rọ̀ fún yín, yóò gbọ́ ti yín, yóò gbọ́ ahọ́n yín, ọ̀rọ̀ yín yóò máa gbọ́, ohùn yín yóò máa gbọ́. Láti wákàtí ọ̀wẹ́ lọ, Olúwa kó lu ọkàn rẹ̀, kó jẹ́ kó wà ní ìrẹ̀lẹ̀. Gbogbo ẹ̀mí agídí yẹn ó yá kó kú ònú ayé rẹ̀, ọkàn yín kó balẹ̀, kẹ́ ẹ lè yan Ọlọ́run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Mọ́mì wa ń sọ pé ọmọ yẹn ò sí nítòsí, dáàdì náà lọ́mọ yẹn ò sí nítòsí. ẹ já sọ fọlọ́run, ẹ̀yin ò wá mú mi pé omi tí mò ń mu yìí inú lágbáyà ni kò sì lọ́mọ dáhùn. Mo fẹ́ kí wọ́n Ọlọ́run alààyè kó ṣe kíni, kó rọ̀ mí ìfẹ́ agídí ọkàn nínú ọmọ mọ́. ẹ̀yin lẹ́mu omi yìí, bí mo ṣe mu omi yìí kó lọ nú ọmọ yẹn, àtinúdẹ́nu iṣẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni àtinúdẹ́nu iṣẹ́ ni. ẹ lọ sọ fọlọ́run, omi yìí bí ẹ ṣe mu omi yìí kó lọ nú lágbájá, ọmọ lágbájá, ní wákàtí ọ̀wẹ̀ Ọlọ́run kó rọ̀ ọ́. Gbogbo ẹ̀mí ìpàlẹ̀ àti wàhálà tí wọ́n ló ń ṣe yẹn, ní orúkọ Jésù ó yá kó di ọ̀tá ẹ̀, kọ́mọ mi máa wù are, wàhálà ìdààmú kó má ṣe ṣe mọ́, ní orúkọ Jésù. Mọ́mì dáàdì, ọmọ yẹn ò ní dààmú yín mọ́, lórúkọ Jésù. ọmọ yẹn ò ní dààmú yín mọ́. Wàhálà ìdààmú etí ọ̀tá àti kàkó sí yẹn, ní orúkọ Jésù, àti ẹ̀mí òkùnkùn tí wọ́n rán níṣẹ́, tí wọ́n ránṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù wọn ó gbèrè tìjú, wọn ò ní ráyè ránṣẹ́ ibi mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. a ó mu omi yẹn fún ara wa pé inú lábáyá ni kò ti lọ dáhùn, lórúkọ Jésù yóò sì rí bẹ́ẹ̀. Kìkìdá ká gba wòlíì ní wòlíì ni, ó ní kìkìdá ká gbàgbọ́. Tí a bá ti gbàgbọ́ bí wòlíì ṣe sọ, yóò rí bẹ́ẹ̀, lórúkọ Jésù yóò sì rí bẹ́ẹ̀ ni. Torí pé kí ni, Ọlọ́run yóò wọnú ọmọ yẹn, gbogbo ẹ̀mí egungun igbá àyà rẹ̀ tó ti fẹ́ gan yẹn, lórúkọ Jésù Olúwa yóò rọ̀ fún yín, Ọlọ́run yóò rọ̀ fún yín. Ahọ́n yín ni yóò gbọ́, ọmọ máa gbọ́ ahọ́n yẹ́ ẹ̀ ni, yóò gbọ́ ahọ́n yín. Mọ́mì dáàdì yóò gbọ́ ahọ́n yín, ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe, lórúkọ Jésù yóò gbọ́ ahọ́n yín. Ọlọ́run ní fi dààmú yín, kò dẹ̀ ní fi sọ yín lẹ́nu, kò ní fi fòró yín. Gbogbo wàhálà ìdààmú tí ń bẹ nígbà àyà rẹ̀ yẹn, èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ ni wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́, ní orúkọ Jésù. Olúwa yóò sì gbàṣẹ́ ibi wọn kúrò lọ́wọ́ ẹ̀, iṣẹ́ ẹ̀ka tí wọ́n gbélé lọ́wọ́ yóò gbà kúrò, yóò jogún àlàáfíà fún, ọkàn yóò balẹ̀ lórí ọmọ náà, ẹ̀ ní sunkún lórí ẹ̀. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Tí a bá fẹ́ sùn, ẹ jẹ́ ká máa lo ìwé sáàmù yìí, Psalm 9, orin Dáfídì orí 9, 13 to 14. ẹ jẹ́ ká máa lò ó dára lórúkọ Jésù. àní dẹni ìtanu, àní gbèrè tìjú. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. ẹ já tún lọ nínú àdúrà, torí àsìkò wá sì kù. ẹ já lọ nínú àdúrà, ẹ já sáré gba àdúrà mẹ́ta yìí. Àdúrà náà ní gbà, agbára kì í gbà. ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí kẹ́mí tó lè ní ìjọ ìgbẹ̀yìn ayé mi wípé wọn ò ní jẹ wọn mọ́, lórúkọ Jésù Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀. tí èèyàn bá ṣe wàhálà yìí máa ń nẹ̀sẹ̀ mi ni, yìí sì máa jẹ wàhálà rẹ̀ ni. gbogbo ẹ̀mí tó ní òun ò ní jẹ́ ń jẹ wọn mọ́ mi, ní orúkọ Jésù orí ajé wọn gbèrè tìjú. ẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. gbogbo ẹ̀mí tó ní wọn ò ní jèrè ọmọ mi, gbogbo ẹni ibi tó ní wọn ò ní jèrè ọmọ mi, wọ́n fa ọmọ mi dà mí láàmú, ní orúkọ Jésù. Mọ́mì dáàdì, Ọlọ́run yóò dojú tì wọ́n. gbogbo ẹ̀mí tó lẹ̀ ní jẹ́ wọn mọ́, ní orúkọ Jésù Olúwa yóò dojú tì. àwọn ọmọ yín wọ́n yáre lójú ẹ̀mí yín. dáàdì wọ́n gbọ́dọ̀ yáre ni, mọ́mì wọ́n gbọ́dọ̀ yáre ni. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. a lọ tún sọ fún Ọlọ́run àdúrà méjì yìí. bí wọ́n bá ṣoríire níbi tí mo bí ọmọ sí, báyẹ̀ pé wàhálà ìdààmú ni wọ́n máa fi lo ayé wọn, Ọlọ́run ò ṣàánú tèmi lágbájá, ọmọ lágbájá, jẹ́ ká ọmọ tèmi yáre lójú ẹ̀mí tèmi ni. bí wọ́n bá yáre ńlẹ̀ bí mo bí ọmọ sí, tí wọ́n bá ní ìfọ̀kànbalẹ̀ lórí ọmọ wọn, tí wọ́n bá tọ́mọ wọn bá kẹ́ wọn tí ì gẹ̀ wọ́n, Ọlọ́run jẹ́ àwọn ọmọ tèmi ọkẹ́ mi jẹ́ ó gẹ̀ mí. Ọlọ́run ṣàánú mi. bí wọ́n bá ṣoríire níbi tí mo bí ọmọ sí, ó yá jẹ́ àwọn ọmọ tèmi ó ṣoríire. gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. tí wọ́n bá ṣoríire níbi tí ẹ bímọ sí, mọ́mì dáàdì, àwọn ọmọ tí yóò ṣoríire. tí wọ́n bá ṣoríire níbi tí a bí ọmọ wa sí, lórúkọ Jésù, àwọn ọmọ tiwa yóò yáre. Ọlọ́run májẹ̀mú yóò jẹ́ wọn yáre.
ọlọ́run àwọn ọlọ́run ó yá gbàkóso ayé àwọn ọmọ tiwa, ó yá ṣe wọ́n lólú ọmọ, ṣe wọ́n lólú ọmọ, olúwa ràn wọ́n lọ́wọ́, ó yá mú wọn já gbangba, mú wọn kúrò lórí sùkàn tí wọ́n wà yìí, ó yá fà wọ́n lọ́wọ́ sókè, jẹ́ ká lè yàn lórí àwọn ọmọ náà. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún ọlọ́run àdúrà kan tó kù rèé, ẹ jẹ́ sọ fún ọlọ́run, ẹ mú ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo ogun ìdílé bàbá ọmọ. Dádì, ó ṣe pàtàkì, gbogbo ogun ìdílé bàbá ọmọ. Ìmí ìwà tó yẹ pé ègún àti ìran dènà generation to generation ni, àti ìran dé ìran, generation ègún ìran dé ìran, tó lè máa lóhun ọjà ayé àwọn ọmọ báyá tí máa jẹ ayé wọn rí, má jẹ́ kó ráyè nú ayé ọmọ tèmi. Generation to generation, ègún àti ìran dé ìran, ní ibi tí mo bí ọmọ sí, níbi tí ẹ bí ọmọ sí, ọlọ́run parẹ́ kò nú ayé tọmọ tiyín, bàbá parẹ́ kò nú ayé ọmọ tiwa. Ọlọ́run gbogbo ègún generation to generation ní orúkọ Jésù yá mú kó nú ayé àwọn ọmọ wa, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù, ọlọ́run má jẹ̀mú o, generation to generation ogun, ní orúkọ Jésù, ìpín kò jẹ́ ìpín tèmi, ní orúkọ Jésù kò gbọdọ̀ jẹ́ ìpín mi, ní orúkọ Jésù kò gbọdọ̀ jẹ́ ìpín yín. Ogun àti ìrandéran, ogun àtọwọ́dọ́wọ́, ogun àti ìdílé dé ìdílé, ogun àti ìdílé ìyá ìdílé bàbá, tó jẹ́ generation to generation, ogun àti ìrandéran, ní orúkọ Jésù, ọlọ́run má jẹ̀mú kó parẹ́, bàbá parẹ́, ọmọ parẹ́ lórí àwọn ọmọ tiwa, ní orúkọ Jésù ó yá parẹ́, ní orúkọ Jésù àwọn ọmọ wa yóò fò fáyọ̀. Gbogbo ègún àti ìrandéran, ègún ọjọ́ tó ti pẹ́, ní orúkọ Jésù Kristi, ọlọ́run má jẹ̀mú ó yá kó báwí, mọ́mì yóò báwí nú ayé àwọn ọmọ yín, àwọn ọmọ yín ó yáre lójú ẹ̀mí yín, wọ́n gbọ́dọ̀ yáre lójú ẹ̀mí yín ni, torí rere lẹ béèrè fún àwọn ọmọ yín lọ́sàn-án yìí, ní orúkọ Jésù wọ́n sì yá rere, lórúkọ Jésù wọn ó yá rere, mọ́mì mo ní wọn ó yá rere, dáàdì mo ní wọn ó yá rere. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn ìpinnu Sátánì ni, lórúkọ Jésù yóò sì gbèrè tìjú lórí àwọn ọmọ náà, yóò gbèrè tìjú, ìwọ ogun náà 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 gbèrè tìjú lórí àwọn ọmọ yìí, ní orúkọ Jésù ó yá gbèrè tìjú lórí àwọn ọmọ yìí, bó jẹ́ pé wọ́n ti dàgbà, ní orúkọ Jésù ó yá jẹ́ wọ́n gbèrè tìjú nínú ayé àwọn ọmọ yìí, ọkùnrin àbí obìnrin ni, ó yá jẹ́ wọ́n gbèrè tìjú. Mọ́mì dáàdì, ẹ ó fò fáyọ̀ lórí àwọn ọmọ yẹn, torí pé gbogbo ogun yẹn ti gbèrè tìjú náà. Bẹ́ẹ̀ ni mo sọ, ogun yẹn ti gbèrè tìjú, ó ní àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù jáde nínú kọ́lọ́fín wọn. Àgọ́ àwọn ọmọ yín tẹ̀ ń wò yẹn kì í ṣe tẹ́ḿpìlì àwọn ẹ̀mí òkùnkùn, kì í ṣe tẹ́ḿpìlì ẹ̀mí ìkà láti lè ba ayé wọn jẹ́. Ní orúkọ Jésù àwọn ọmọ yín yóò fò fáyọ̀, wọn ó yà lójú ẹ̀mí yín, ọkàn yín yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìsìn ti èní, fún ìpàdé ti èní, bó ṣe máa wá nínú church ló máa wá sórí mi, fún ètò tèní, bẹ́ẹ̀ ni ètò ni, ní orúkọ Jésù a ò ní gbèrè tìjú, ọlọ́run májẹ̀mú yóò dì wá mú, bí a ṣe máa ń ṣe nínú church yẹn ó ti mọ́ wa lára, ní orúkọ Jésù a ò ní gbèrè tìjú. Ètò tèní tún lọ sí kùnkùndùn náà nìyẹn, ní ìjọ mẹ́jọ àti èmi àti ẹ̀yin, a ò ní dẹni ìtanù, a ò ní yọ sọnù, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àti ọkàn tó ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín káàkiri àgbáláyé, láti ìlú dé ìlú, láti ìletò dé ìletò, láti orílẹ̀-èdè dé orílẹ̀-èdè, ní orúkọ Jésù ẹ ò ní dẹni ìtanù. Gbogbo àdúrà tá a ṣe lónìí ní orúkọ Jésù yóò mọ yín ni, èyí tẹ́ ẹ gbà fún àwọn ọmọ yín náà mo ní yóò mọ wọn, ẹ̀yin tẹ́ ẹ tí ì bímọ ní orúkọ Jésù wọ́n ní èèyàn mọ ṣàdúrà sáwájú ni kí ká má bàa rí ibi ní ọjọ́ iwájú. Gbogbo àdúrà tẹ́ ẹ gbà lẹ́nìí ẹ gbà di ọmọ ni, ní orúkọ Jésù olú ọmọ lolúwa yóò fún yín, ọmọ rẹ ni yóò sì yá gbà yín lórúkọ Jésù. Ọmọ àrídùnnú, ọmọ àrígbéjó dalẹ̀, ṣe bí Ọlọ́run dá àwọn ọmọ kan, bẹ́ẹ̀ ni ẹ̀kọ̀ọ̀kan sẹ́ńtúrì kọ̀ọ̀kan ni wọ́n máa wá sí yá ayé, ẹwà àwọn tí wọ́n lọ́wọ́lọ́wọ́ nínú ayé yìí ní ọwọ́lọ́wọ́ yìí, ṣe bí ẹ̀dá kan ló bí wọn, bí a ṣe bí àwọn náà wọ́n ṣe bí wọn, ṣùgbọ́n lórúkọ Jésù ohun rere tí wọ́n sọ sí ìpín wọn iná làwọn náà sọ sí ìpín àwọn ọmọ wa tí wọ́n fi yáre. Gbogbo ìpín tá a sọ fún àwọn ọmọ wa lónìí ní orúkọ Jésù yóò mọ wọn lára, ìpín búburú ò ní jẹ́ tiwọn. Màmí dáàdì tó ń wò mí, ọkàn yóò balẹ̀ lórí àwọn ọmọ yẹn dùnnú, torí pé kíni Olúwa yóò ṣì wọ́n lólú ọmọ, ọkàn yóò sì balẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbójú àtọkàn tó ń wò mí káàkiri àgbáláyé, lórúkọ Jésù Olúwa yóò wà pẹ̀lú yín, Olúwa yóò dúró tì yín, ẹ ní gbèrè tìjú. Ní ìjọ́ mẹ́jọ àti èmi àti ẹ̀yin a ní dẹni ìtanù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkàn tó ń tẹ láìkì àtàwọn tó ń ṣàmì àmì, lórúkọ Jésù ẹ rí àmì Ọlọ́run, ẹ rí àmì Ọlọ́run. Mo ní ká share rẹ̀ fún èèyàn mẹ́rin, ẹ share rẹ̀ fún èèyàn mẹ́rin. Àdúrà yìí ìwọ náà tètè gbà
tètè wò ó lórúkọ Jésù. A sì ṣí ohun rere wá sínú ilé yín, mo lá ṣí ohun rere wá sínú ayé yín, a sì ṣí ohun rere sínú iṣẹ́ yín lórúkọ Jésù. Ní ìjọ́ mẹ́jọ àtèmi àti yín àní yọ sọnù. Ó dàbọ̀.